ní ìṣọ̀kan ni a dúró. Kìrìsìtẹ́nì ní láti mọ pàtàkì ìṣọ̀kan, kí a sì máa ṣe papọ̀ bí ọ̀kan. Bíbélì kọ́ wa kí a yẹra fún ìpínyà àti ìjowú tí ń ṣe ìdíwọ́ fún ìwàsùn ìrere. Kí kìrìsìtẹ́nì kọ̀ọ̀kan má ṣe gbé ara rẹ̀ ga ju ẹnìkejì rẹ lọ. Dípò bẹ́ẹ̀, ó yẹ ká sin Ọlọ́run pẹ̀lú ìrẹ̀lẹ̀ kí a sì ro ti ẹnìkejì ṣáájú tiwa. Bíbélì wí pé ẹni tí ó bá ń kíyèsí ọjọ́, ó ń kíyèsí fún Olúwa. Ẹni tí kò bá sì kíyèsí ọjọ́ fún Olúwa kò ní kíyèsí. Ẹni tí ń jẹun, ó ń jẹun fún Olúwa. Nítorí ó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni tí kò bá sì jẹun fún Olúwa kò ní jẹun. Ó sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé kò sí ẹnìkan nínú wa tí ó wà láàyè fún ara rẹ̀. Kò sì sí ẹni tí ó ń kú fún ara rẹ̀. Nítorí bí àwa bá wà láàyè, a wà láàyè fún Olúwa. Bí a bá sì kú, àwa kú fún Olúwa. Nítorí náà, bí àwa bá wà láàyè tàbí tí a bá kú, tí Olúwa ni àwa ṣe. Róòmù orí kẹrìnlá ẹsẹ̀ kẹfà títí di ẹsẹ̀ kẹjọ. Ẹ̀kọ́: ìṣọ̀kan mú ìtẹ̀síwájú bá kìrìsìtẹ́nì, ṣùgbọ́n ìpínyà yóò jẹ́ ìdènà fún gbígbòòrò. Sàtánì ti tan kìrìsìtẹ́nì jẹ nípa ṣíṣe ìfagagbága. Oríṣiríṣi ìpínyà kìrìsìtẹ́nì ni à ń sọ wípé tèmi dára ju tìrẹ lọ. À ń lé ohun òfin ayé kiri tí kò ṣe ìrànlọ́wọ́ kankan fún ìjọba Ọlọ́run. Ọlọ́run fẹ́ kí àwọn ọmọ Ọlọ́run máa sìn nínú ìwà mímọ́ àti ní ẹ̀mí òmìnira láì fàyè gba àríyànjiyàn tí ó le. Gẹ́gẹ́ bí Róòmù orí kẹrìnlá ẹsẹ̀ kẹfà sí ẹsẹ̀ kẹjọ, Ọlọ́run fi àyè gba ìjọsìn òtítọ́ pẹ̀lú ẹ̀mí òmìnira. Bí ẹnikẹ́ni bá dìímọ̀ òfin Mósè láti máa sin Ọlọ́run ní ìrẹ̀lẹ̀, ní gbangba, nínú òtítọ́, kí a sì yẹra fún ìwà wípé èmi ni mo jẹ́ olótìtọ́ jùlọ tí ó lè ṣe ìkùnà fún gbígbòròyìn rere. Àdúrà: Ọlọ́run olùfẹ́, jọ̀wọ́ gba àwùjọ kìrìsìtẹ́nì lọ́wọ́ àìsàn ìpínyà. Jẹ́ kí àwọn ará kí ó ṣíwọ́ nínú dídára wọn lẹ́bi, kí a dojúkọ bí ìwàásùn rere yóò ti máa gbòòrò sí. Jẹ́ kí ẹ̀yà kìrìsìtẹ́nì ní ìfaradà fún ara wọn, kí wọ́n sì ṣiṣẹ́ papọ̀ ní ìṣọ̀kan, kí a ba lè ṣẹ́gun àwọn aṣòdìsí kìrìsìtẹ́nì. Jẹ́ kí ìjọ kí ó lo ọ̀rọ̀ rẹ̀ àti agbára sí àwọn ohun tí yóò ṣe okùnfà fún àwọn aláìgbàgbọ́ láti di onígbàgbọ́. Jọ̀wọ́ ru ara kìrìsìtẹ́nì ní agbára ní gbogbo àgbáyé, kí a lè máa lépa òdodo, kí orúkọ rẹ lè gba ìyìn ní ilẹ̀ alààyè. Ní orúkọ Jésù Kristi ni mo bèèrè. Àmín.